mi chicken ko bayi no ni odun pe ke ran niwo marun lori bayi fun odun but akoko ti ma ko ni ile aye mi lele pe ran niwo marun lori but olorun fi re ran na ni po hun tobi o tu wa jade ninu odun nla te pe odun na ni odun nla na ta ta muslimi se lowo Olorun ko fe bi je ise na ni to awon mo mi wa de poko ni ale to ni o to ya to de pa Olorun de bi je ise ni e de ba wo number yi o to wa lori e marun na ni which is Allah A W L A H